Bashiru máa jíjó ọpẹ́ o Bashiru máa jíjó ọpẹ́ ikú o máa ráyè nílé rẹ̀ àrùn o máa ráyè lọ́dẹ̀ rẹ̀ o Bashiru o Bashiru máa jíjó ọpẹ́ Bashiru máa jíjó ọpẹ́ o Bashiru máa jíjó ọpẹ́ ikú o máa ráyè nílé rẹ̀ àrùn o máa ráyè lọ́dẹ̀ rẹ̀ o Bashiru o Bashiru máa jíjó ọpẹ́. Ire lóde tòní o àràmọdé lóde orí mi àfire mo ṣe tó ọlọ́run ọba ìlàyà aláwùrà bí ọba tó ní mi tó fún mi lóhùn ẹnu mi ó di ilé ẹni bí ẹni akíkanjú ọkùnrin takuntakun Bashir Ajani ọmọ Ọ̀pábọ́lá ni mò ń pè yẹn gbéra ńlẹ̀ ìdojúmọ́ rẹ ló mọ́ happy birthday Popsi Idris adọ́gbadélẹ̀ láàrin ọkùnrin ni onílọ́jọ́ ayọ̀ ọjọ́ bíi rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ Ajani má ṣe bínú mo bá ọ láyé mo pé èèyàn lórúkọ lápẹ́lẹ́dùmarè èèyàn bá jí má jẹ̀bi ìṣe ọ̀pọ̀lẹ́jọ́ sọdún tó kọjá o wọ́n ti kú wọ́n ti filẹ̀ ṣaṣọbora dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní o mọ̀ bẹnu ọ̀la ńlá àtàlàfíà rárá máa rìn ìyẹn fanda oníjẹ́ ẹni abẹ́ ẹ̀ lọ́wẹ̀ Ajani tóbìnrin kò lọ́nà tó ní wípé bẹ́lẹ̀ yóò bá jọ́kọ̀ ẹni á sì ìdálẹ̀ yẹn ni ìlẹ́jàre owó baba Idris ẹ̀jẹ̀ bàjẹ́ gangan ni onínúure gbogbo ọmọ tó bí pátá olóríire ni wọ́n ṣe ọba òkè oníjẹ́ oróǹgbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára ọlọ́run ọba iṣẹ́ tó ṣe lórí ọmọ onídàálẹ́dẹ̀ òfo àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ ó ti yálé àwọn bàbá tó bí yín lọ́mọ lágbólé olórìṣà oko lóde Òṣogbo Ajani ṣe mọ bọ̀ ní abẹ́ ẹ̀yẹn ni mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tẹ ẹ̀yìn kí n tó mọ̀ ń lọ àgbẹ̀rí ọ̀gá ọmọ yòóró òṣèwọ́ kó o mójúlé koko ni wọ́n korí kí àwọn bàbá tó bí yín lọ́mọ Bashir ò bá pèsè dèmí o torí wọ́n yà lábọ̀ wálé yín ọmọ apọ́mọlẹ́tẹ̀ bí èkuru ẹ̀wẹ́ ẹ̀yin lọ́mọ dúró nídìí àdó ọmọ aládò òmakin Ajani wọ́n lẹ́yìn lọ́mọ agbálẹ̀ mọ́ ògùn sà bọ́jọ́ bá kan rí àfikẹ́nimọ̀rìn ìdí àwọn bàbá tẹ̀yìn bóòrùn bá rìn dòdò àfikẹ́nimọ̀rìn ìdí àgbèrí Popsi Idris ẹ̀yin lọ́mọ gbárùgbó alárúgbójògùn láyálẹ̀ bàbá tó bí yín lọ́mọ ẹ bá mi sọ fún alárúgbó kó parúgbó ẹ̀ mọ́ o àgbèrè ó ṣòro bó bá dọ̀la ọmọ ewé kan mo pé igba ló ń jẹ́ mi lórí ọlọ ìhun bíbí láti ń so lóko bẹ́ẹ̀ lógún mi dùgbẹ̀dùgbẹ̀ lé àwọn bàbá tó bí yín lọ́mọ Ajani ṣebí wọ́n ló pọ̀ fún mi ní jàdòjàdò fún mi ní kumọ́ lóorun bó o sì fún mi lọ́wọ́ gùdùgbẹ́ máa fún ọ lébo tó oró ń bá fijú wọn lajọ fúnra wa jẹ ọmọ àrá ní gbẹgbà lọjà mo ró kése mo gbẹgbà wọ ìwọ bùjọ mi lójú olójó ń sọ o olójó má sọ mọ kí la mú pàrọ̀ tiẹ̀ ẹ̀yin lọ́mọ kìkì wọ kìkì jí ìgbìnì ọmọ òṣogùn gbé yẹn gìtì lókìtì ẹ̀fọ̀n àgbèrè ọ̀gá ọmọ yòóró ṣe wọkọ́ mójúlé koko pèsè dẹ̀mí wọ́n yà lábọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ kórìjọ́ ọpẹ́ láyé ó ti sọdún èyí láyọ̀ ṣe tẹ̀mí lágbára ọlọ́run ọba òjòjò oníṣòwò kó má lè nájà kókókókó lára ọ̀tá máa lè àjò ló wà yí o wà á kéré oko délé lágbára ọlọ́run ọba wọn ò ní fi ọ́ tẹ́lẹ̀ ọkọ̀ wá sínú ilé kò sí bá ọ̀ṣẹ̀ lè pẹ́ ńlẹ̀ ayé tó onímọ̀ sáré ìyọmọ lágbára ọlọ́run ọba níwọ̀ yà mọ́dún igbá alẹ́ rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni ọlá alẹ́ rẹ̀ ilé ni gbogbo bí ọba ń dé ọlọ́run ọba oníjẹ́ orí nira pẹ́pẹ́pẹ́ lówú ṣarọ́ àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ nà ọ̀tẹ̀lẹ̀ yí pẹ́ lágbára ọlọ́run ọba ìgbà ọdún kan. Bashiru máa jíjó ọpẹ́ o Bashiru máa